lè bàbá wa. Our God is fine. I don't want any ex-man in their one land again. Olúwa dákun gbà wá, ewu ń bẹ lóko nílé. Kò sẹ́ni aléké sí tó lè kó wa yọ. Nǹkan yíwọ́ lọ lórílẹ̀‐èdè yìí. Olúwa gbà wá, tokotilé ti kó sínú àdánwò. Olúwa gbà wá lọ́wọ́ àwọn olórí wa. Ikú ń pa lọ́tún, ikú ń pa lósì, ikú ń pa lọ́sàn-án, ikú ń pa lóru. Kò sí bàlá ọkàn lóko nílé mọ́. Bájínigbé ti ń gbé ni ń làwọn agbésùmọ̀mí ṣe tiwọn lápá kan. Àwọn kan tó ń bẹ nípò wọ́n ń lo ipò náà fogun jà wá àti bọ́ sínú bìlísì. Ọ̀rọ̀ ti wá di pé ká jáde nílé ká tún wá mọ̀ fòyà àti padà sílé. Gbogbo ojú ilé gbogbo ọ̀nà ẹ̀bùrú kò síbi a lè gbà ká mọ̀ páyà ewu. Olúwa dákun jọ̀ọ́ wá yọ wá nínú wàhálà. Àwọn ẹni tó tún láwọn ó gbà wá lọ́wọ́ hílàhílo lọ́wọ́ terrorists àwọn agbésùmọ̀mí tí wọ́n pani nípakúpa ní Nàìjíríà. Àwọn kan jáde wọ́n ní wọn ò gbọ́dọ̀ ràn wá lọ́wọ́. Àwọn tó ti jẹ gbì tó ṣe pé ó yẹ kí wọ́n kú gbì wọ́n ń gbógun wọ́n ń lọ sókè sódò wọ́n ń gba gbogbo ọ̀nà kíjọba Amẹ́ríkà ó mọ̀ lè ràn wá lọ́wọ́. Bí wọ́n ti ń lọ ni wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ àwọn ẹni àfijóyè àwòdì tó yẹ kí wọ́n lè gbádìyẹ adìyẹ gan-an làwọn rí tí wọ́n ń sá. Olúwa àwọn ẹni agbójú ogun lé ọ̀jẹ̀ ni agba. Ìjọba Nàìjíríà tá a ṣe bí yóò lè gbà wá lọ́wọ́ ewu apá àwọn òkárọ̀. Ó dúnídúní aníkàjẹkùrú ọ̀rọ̀ kan tán lábọ́. Àwọn kan tún gbọ́wọ́ rẹ̀ sínú àwo. Wọ́n ń gbé Donald Trump ṣépè. Wọ́n ń dáná sun àwòrán rẹ̀ ní pópó. Ẹ jọ̀ọ́ ta la gbá létí ná? Ta ní kérora ta lára ń ro? Ṣáwọn ni Donald Trump lòun fẹ́ bá jà ni? Àbáwọn jàǹdùkú àtàwọn tí ń ṣonígbọ̀wọ́ èèyàn ìkà. Ẹbí ta ní orin ewì tí mo kọ́ níje lò ó tí mo sọ̀rọ̀ lónírúurú. Mo tún wá dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé kùtùkùtù bí eji òwúrọ̀. Ìjọba amọ́niṣeni, ìjọba aṣenibánidárò lórí ewì tí mo mú wá fún takọtabo. Akorin Máyégún Akéwì Oòduà ló tún dé sílé orin. Ẹni wọ́n kọminú rẹ̀ tí ọ̀kọminú wọn. Yan pọ́nà yanki akiri yanká lójú ogun. Ṣùkùṣùkù bámbám ìpàkọ́ tí ọ̀gbọ́ ṣùtì. Mo gbọ́ tí wọ́n ní Gúnmi ó láwọn jàǹdùkú wọ̀nyí ọmọ wọn ni. Ó láyè ń bẹ fún rònúpìwàdà wọn ò tọ́ síkú. Ṣé ẹ ti wá rí i pé Gúnmi ti gbéjọba Nàìjíríà ní mugun? Ó ti sọjọba Nàìjíríà di yẹpẹrẹ lójú aṣekúpani. Gúnmi wá dẹni tí ń ya sẹ́ẹ̀fì pẹ̀láwọn agbésùmọ̀mí. Ìjọba Nàìjíríà rí wọn nínú kámẹ́rà láì sọ̀rọ̀. Ìjọba amọ́niṣeni níjọba Nàìjíríà gbogbo ẹnu ni mo fi sọ. Ṣèjọba fẹ́ sọ pé òun ò mọ àwọn èèyàn tí ń ṣonígbọ̀wọ́ àwọn jàǹdùkú lórílẹ̀‐èdè yìí kọ́. Ìjọba wọn mọ bí ẹni ìkà wà. Kí ló wá dé tó fi jẹ́ pé ìkíníkù ọ̀rọ̀ ènìyàn ló máa ń yájọba lára láti sọ? Ṣùgbọ́n àwọn tó máa ń ṣekùnfà ikú àìtọ́jọ́ ìjọba Nàìjíríà pa wọ́n tì, wọn ò gbógun tì wọ́n. Kí la wá ń wí? Lọ́jẹ̀ ń sọ pé ìjọba aṣenibánidárò ìjọba amọ́niṣeni níjọba wa. Bí wọ́n bá ń pé ta ní wí bẹ́ẹ̀ ẹ wí fún wọn Akorin Máyégún Akéwì ló sọ̀rọ̀. Ẹ̀yin ẹlẹ́ra wa ohun tó tún wá ṣe mí ní kàyéfì rèé o. Ìjọba dá sójà sígboro pé kí wọ́n mọ̀ wá àwọn agbésùmọ̀mí kiri nígbó. Wọ́n kówó rẹpẹtẹ sórí ọ̀rọ̀ ààbò. Wọ́n wá ohun tí ò sọnù kiri. Ṣé ẹ fẹ́ gbọ́ àwọn jàǹdùkú tíjọba wá lọ Sókótó? Ṣèjọba lè sọ pé àwọn ò mọ̀ pé wọ́n ń bẹ lápò ṣòkòtò Gúnmi ni tí ń gbẹnusọ fún wọn ní gbogbo ìgbàdégbà. Ọwọ́ ajá sí pé ìnáwó bíi ẹlẹ́dà níjọba Nàìjíríà náwó wa lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí nítorí pé wọ́n mọ bí táwọn jàǹdùkú ń gbé. Wọ́n rí wọn nílé Gúnmi, wọ́n rí wọn lọ́dọ̀ Gúnmi, wọ́n rí wọn lọ́dọ̀ aláṣẹ níbi wọ́n ti ń ṣe mítìnì lókè ọya. Ìjọba wa fojú ọ̀nà ńlẹ̀ wọ́n forí légbó wọ́n kọjú síbi tí kì í ṣọ̀nà. Mo gbọ́ ohun tí wọ́n ní mufti kan sọ nípínlẹ̀ Ọ̀ṣun tó ní kìrìsìtẹ́nì kọ́ làwọn agbésùmọ̀mí pa báwọn mùsùlùmí ni wọ́n pa nípa ẹ̀yà lójoojúmọ́ pé kìrìsìtẹ́nì kọ́ rárá. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ mufti pé ṣáwọn mùsùlùmí ló tọ́ síkú ni àbí kí ni wí lóhun tó ṣe pé ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká gbógun tàwọn agbésùmọ̀mí tí ń pa mùsùlùmí tí ń pa kírísítẹ́nì. Ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí
ó tayọ ọ̀rọ̀ pípa kírísítẹ́nì lásán, ó tayọ pípa mùsùlùmí nìkan ṣoṣo. Ẹni táwọn jàǹdùkú bá rí ni wọ́n ń dáná ọta yá. Ṣùgbọ́n ohun tó wá burú ni pé àwọn èèyàn bíi Gúnmi wọ́n tún ń bẹ bí wọ́n ti ń bẹ lókè ọya ni wọ́n ń bẹ níwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí. Àwọn gan ni wọ́n ń ṣègbè agbésùmọ̀mí tí wọ́n ní ó dáa bẹ́ẹ̀ kágbésùmọ̀mí kó mọ sọ̀kò sọ́jà. Ẹ ti ẹ̀ gbọ́ná ta lẹ̀rù ń bà gan-an. Ta lẹni tí ń páyà tó lóun ọ̀fẹ́ kí Donald Trump ó wá kó wá dìde ìrànlọ́wọ́ kó wá gbógun tàwọn Boko Haram nílẹ̀ wa àtàwọn agbésùmọ̀mí àtàwọn tí ń ṣe onígbọ̀wọ́ wọn tíjọba Nàìjíríà ń fọwọ́ pa wọ́n lórí tó dákẹ́ sí wọn láì wí kankan. Àwọn wo lẹ̀rù ń bà ṣe é dá wọn mọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà. Kìnìún Donald Trump búramúramù nígbó. Àwọn erin-lákàtàbú tí wọ́n pera wọn nìkan wọ́n ń gbọ́n jìnnìjìnnì. Ìdààmú bẹ́ fún àwọn ìkòkò wọ́n ń sáré ká. Mo gbọ́ wọ́n ní Gúnmi ti na pápá bora. Wọ́n ló ti kúrò lórílẹ̀‐èdè wa ó ti na pápá bora. Ẹ jọ̀ọ́ dálẹ̀rù ń bà kíní dé tí Gúnmi tó fi gbagiri lé. Ẹ̀yin aráàlú wa ẹ rí i pé ní gbogbo ọjọ́ sí tí Donald Trump ò tí ì dá sí wa ariwo 2027 ó làwọn olóṣèlú ń pa kiri káyé. Donald Trump wá dé gbogbo bí wọ́n ti ń dì káàmpù láti inú ẹgbẹ́ òṣèlú kan sí kejì ọwọ́ adiwẹ́lo àti ẹ̀gbọ́ ariwo 2027 lásìkò yìí. Ìbúramúramú Donald Trump ó ti kó wọn sí wàhálà. Ìjọba ẹ jẹ́ yá ṣe ohun tó yẹ ká ṣe kórílẹ̀-èdè yóò bá lè lójú. Láyé Jonathan apariwo ẹláriwo wa ò já mọ́ nǹkan kan. Láyé Buhari akẹ́gbàjarè ẹgbẹ́ Sunday Igboho jù sátìmọ́lé ẹ̀ka mọ́lé lórúkọjọ́ tí kì í ṣe pé Sunday Igboho gbé nípa. Àwọn ẹni òfò agbésùmọ̀mí tí ń gbé nípa tó ṣe pé wọ́n ń ṣèpàdé ní gbangba pẹ̀lú àwọn olórí wọn lókè ọya ẹgbẹ́ wọn jùúlẹ̀. Ẹ ti ẹ̀dùn ná kí ni Sunday Igboho ṣe gan-an? Ariwo pé àwọn ará abí ti wọlé sílẹ̀ Yorùbá ní Sunday Igboho pariwo rẹ̀ títí ẹnu Ìgbòho rùn kọ́ lọ́wọ́ rọ̀ mí sọ. Àṣẹwá àṣẹ̀ǹbọ̀ ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ṣé bó o nìkìlọ̀ tí Sunday Igboho tó ṣe nígbà náà. Ẹ jẹ́ lọ múra ẹ̀yin ìjọba ìwọ̀ oòrùn gúúsù ìjọba ilẹ̀ Yorùbá. Àwọn agbésùmọ̀mí wọ́n ti ń wọlé sílẹ̀ wa wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé bẹ́ẹ̀ rí títí wọ́n pa ní Kwara? A tún ti gbọ́ tí wọ́n ní wọ́n padà bọ̀ wá sí ìgboro Àkókó nípínlẹ̀ Ondo. Ìjọba wa díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ẹ jẹ́ yá amúṣẹ́ ṣe kó tó di pọ́ bọ́ sórí kó tó di pọ́ di wàhálà. Olúwa dákun gbà wá o. Ẹ̀ṣẹ̀ wo la ṣẹjọba orílẹ̀-èdè yìí táwọn jàǹdùkú fi ń yan kiri tíjọba ò sì yẹ̀ wọ́n lọ́wọ́ iṣẹ́ wò. Jàǹdùkú ń yan kiri nígboro wọ́n ń gbébọn kiri lójú táyé. Wọ́n ń ṣèpàdé ìjọba rí wọn wọ́n sì dákẹ́ wọ́n dákẹ́ sí wọn. Wọ́n ń ṣèpàdé pẹ̀lú Gúnmi àtàwọn àgbààgbà tí ń bẹ lókè ọya ìjọba dákẹ́ sí wọn kò dáhùn. Ǹjẹ́ ẹ tún ti gbọ́ níbi àbẹ́ ẹ̀ tí ì gbọ́ pé lópin ọ̀sẹ̀ tó kọjá lọ àwọn agbébọn wọ̀nyí tún ṣèpàdé lójú táyé. Wọ́n sọ púpọ̀ lójú àwọn aláṣẹ wọn. Charanchi àti Batagarawa níjọba ìbílẹ̀ tí pàdé ọ̀hún ti gbé wáyé nípínlẹ̀ Katsina. Níbi ìpàdé ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn alága káńsù wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n ṣojú fúnjọba. Èdè wọn ni wọ́n sì fi ṣèpàdé. Ẹ jẹ́ ń forin ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n láwọn aláṣẹ ló ń bẹ̀ wọ́n níṣẹ́. Agbára wọn kọ́ ó ní ohun tí ń bẹ lẹ́yìn orò tóró wọn fi ń ṣòro. Ìròmìròmì wọn tí ń bẹ lókè odò tí ń jó. Wọ́n ní onílù ìjọba ní lùlù níbẹ̀. Bí wọ́n tún ṣe ń tẹ̀síwájú nínú àlàyé tí wọ́n ṣe wọ́n ní ẹ̀yin èèyàn tákọlù àwọn bá ń palẹ́kún ìjọba ni ẹ lọ́ọ́ sunkún sí lọ́rùn kì í ṣàwọn. Ìjọba Nàìjíríà ni ẹ lọ rèé sunkún bá ẹ mọ́ ṣera yín ní wàhálà. Wọ́n tún ní bíjọba bá ń fẹ́ káwọn dẹ́kun ìjínigbé ọwọ́ wọn kọ́ ló wà ọwọ́ ìjọba ni. Ìjọba ló pè wọ́n táwọn ń ṣèpàdé níbí látàsìkò yìí lọ àwọn ò ní dàlúrú mọ́ àwọn ti bájọba ṣàdéhùn. Ṣó ti wá yé eyín ìdí tí mo fi níjọba Nàìjíríà ìjọba amọ́niṣẹ́ni ni. Ìjọba Nàìjíríà ìjọba aṣenibánidárò gbogbo ẹnu ni mo fi sọ tó wá já sí pé wọ́n mọ̀nà àbáyọ sí ìṣòro tí ń dojúkọ wá nílé lóko. Àmọ́ wọ́n fẹ̀tẹ́lẹ̀ wọ́n pa làpálàpá ìjọba Nàìjíríà. Onírúurú ìpàdé ni wọ́n ti ṣe. Wọ́n ṣe pẹ̀lú Gúnmi
ẹni tó yẹ kó ti wà lẹ́wọ̀n fọjọ́ pípẹ́ látàyè Jónátánì ayé Buhari títí dáyé Bọ́lá Ahmed olórí wa Gumi ti ń yangàn lórí ọ̀rọ̀ jàǹdùkú tí ń gbẹnusọ fún wọn lóòrèkóòrè. Gumi tó ṣe pé ìjọba Saudi ò fàyè gbà nílẹ̀ wọn tí wọ́n lé padà ní bó ti lọ sílẹ̀ Saudi tíjọba Saudi fẹ̀sùn kàn bó ń ṣonígbọ̀wọ́ àwọn agbésùmọ̀mí àwọn aṣekúpani ó níjọba Nàìjíríà ń fọwọ́ pa lórí ní Gumi tó yẹ kó ti wà lẹ́wọ̀n. Ìlú tó bá ti módodo ṣọ̀tá ayé wọn kì í rójú o. Ìlú tó bá ṣe pé ó ń gbọ́lá fáwọn aláìṣòótọ́ irú wọn ni mò ń padà sẹ́yìn. Gumi wá ń sọ pé pósí òfìfo ni wọ́n ń gbé sí ní Plateau State haba. Akorin Máyégún mò ń lọ náà mo tún padà bọ̀ wọn ò ní pẹ́ dé. Máyégún Akéwì afagada ọ̀rọ̀ bẹ́ni lórí fìyókù ara jini ọ̀dà jìnnìjìnnì bọ́mọ ojó òkè kàràké kòrò èbìtì àlàpà tí panu aṣebi mọ́lẹ̀mọ́lẹ̀.